a fẹ́ ṣe nǹkan lórí data yìí sìn ẹ rí pé ó náà missing rows níbí báyìí a fẹ́ filẹ̀ pẹ̀lú bóyá row gùn sìn a dẹ̀ fẹ́ kó tún ṣe calculation total sales yìí tó máa fi jẹ́ pé nǹkan tó máa fún wa rẹ̀ nígbẹ̀yìn fúnra rẹ̀ ló máa kọ ilé yìí sí fúnra rẹ̀ ló máa ṣe àwọn ilé yìí sí báwo la ṣe máa ṣe ẹ jẹ́ ká kọ́kọ́ fill up space yìí sìn mo select gbogbo ẹ̀ mo ṣe Ctrl G níbí báyìí a máa lọ sí special tá bá ti mú special a máa mú blanks okay then níbí báyìí máa ṣe equal to kí ni ta lákọ̀ọ́kọ́ A2 àbí A2 a dẹ̀ ṣe Ctrl Enter ṣe rí pé ó ti kọ́kọ́ fill up gbogbo spaces yẹn a wá fẹ́ ṣe subtotal oníkálukú síbẹ̀ gbogbo Ògùn Ọ̀yọ́ bẹ́ẹ̀ yẹn a tún select gbogbo ẹ̀ wọ́n á sábẹ́ data a wá mú outline níbi ibi báyìí tá bá ti mú outline máa mú subtotal ó gbé subtotal yẹn jáde fún mi ó ní each change ìgbà wo ni kó ṣe state yes state náà ni lábẹ́ state kan ni kó ṣiṣẹ́ lé lórí iṣẹ́ wo ni kó ṣe sí kó add ẹ̀ papọ̀ tá bá fẹ́ kó ṣe sum a lè mú mi ṣùgbọ́n sum ni mo fẹ́ kó ṣe mo dẹ̀ fẹ́ kó kọ answer ẹ̀ sí abẹ́ sales nǹkan tá a máa ṣe ń bíbá yìí nìyẹn o tí bá dẹ̀ ti ṣe ok ó yá ẹ wo magic ẹ̀ ṣe rí sìn fúnra rẹ̀ ló lọ bá a ṣe gbogbo eléyìí síbẹ̀ o ẹ rí ló calculate ẹ̀ ní subtotal ó tún ṣe grand total tó jẹ́ kí a tẹ̀ tún lè minimize gbogbo ẹ̀ bíbá ẹ̀ rí pé fún wa ní grand total a tún lè sọ pé ó yá ṣe ní state kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn náà fún wa ní sales kọ̀ọ̀kan